àṣẹ ìlàkójọ gẹ́gẹ́ bọ́lọ́run ṣe sọ fún wòlíì Ezekiel pé kó sọ tẹ́lẹ̀ ségungun gbígbẹ ségungun gbígbẹ sì ṣe bẹ́ẹ̀ tó gbé mì ìyè náà lolúwa tún ti gbé ìránṣẹ́ rẹ̀ Reverend Prophet Joseph Délé Ìlọrí JP ti ilé-iṣẹ́ ìránṣẹ́ Everlasting Covenant Miracle Power Mission ìjọ májẹ̀mú ayérayé ìyanu agbára kalẹ̀ láti sọ àsọtẹ́lẹ̀ ìgbéga àlùyọ àlàáfíà àánú ìbùkún àti ìgbàlọ́kàn sínú ayé onípòjìpò èèyàn. Ẹ pàdé wa lórí ètò wákàtí ìtúsílẹ̀ àti ìsọtẹ́lẹ̀ Deliverance and Prophetic Hour láago 10:00 sí 11:00 àárọ̀ ọjọ́jọ́ sátidé lórí ìkànnì yìí OSBC Channel 32 UHF. Olúwa yóò gbẹnu ìránṣẹ́ rẹ̀ Reverend Prophet Joseph Délé Ìlọrí sọtẹ́lẹ̀ sínú ayé yín ẹ sì ní wà bákan náà mọ́. má jẹ mí mógún. Jésù Kristi ọba tó ń so gbogbo láti pé nínú ìjọ Everlasting Covenant Miracle Power Mission ìjọ májẹ̀mú ayérayé ìyanu agbára ó ń pe gbogbo ènìyàn síbi ìpàdé àdúrà alágbára ńlá táàpì ní má jẹ mí mógún. eléyìí tó máa ń wáyé lẹ́ẹ̀kan lọ́sẹ̀ ní gbogbo ibi tí ẹ̀ka ilé ìjọsìn wọn wà. ìlú Òṣogbo máa ń wáyé ní gbogbo ọjọ́ Jímọ̀ láago 9 òwúrọ̀ títí di aago 12 ọ̀sán. ní ìlú dùn Grand area ìlú Ìbàdàn máa ń wáyé ní gbogbo ọjọ́ Ìṣẹ́gun Tuesday láago 9 òwúrọ̀ sí aago 12 ọ̀sán. bákan náà ní ìpàdé àdúrà má jẹ mí mógún máa ń wáyé láwọn ẹ̀ka ilé ìjọsìn wọn tó wà ní Ọ̀tà Ayégbájú Ìrẹsì road Òkè Ìrùn àti opposite Akíọ̀run grammar school ọ̀pọ̀ rẹ̀ jẹ́ Ìkírun. ìwọ tó fẹ́ ká yóò jẹ́ ọmọ ogun máa bọ̀ wá pàdé Jésù níbi tí Ọlọ́run ti lo ìránṣẹ́ rẹ̀ pẹ̀lú àṣẹ ìpè tó dájú Prophet Joseph Délé Ìlọrí fún ìtọ́ni ẹ̀bì àdúrà ẹ̀lẹ́ òpèsè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08030774741 má jẹ mí mógún ayé ò ní jẹ́ ọmọ ogun lórúkọ Jésù. kí ló bọ́ sọnù lọ́wọ́ rẹ kí ló bọ́ sọnù lọ́wọ́ rẹ lórúkọ Jésù mo pàṣẹ kí o gbà á kí ló bọ́ sọnù lọ́wọ́ rẹ ẹ̀kọ́ lórí kí ló bọ́ sọnù lọ́wọ́ rẹ kí ló bọ́ sọnù lọ́wọ́ rẹ lórúkọ Jésù mo pàṣẹ kí o gbà á ire tó bọ́ sọnù lọ́wọ́ rẹ ire tó bọ́ sọnù lọ́wọ́ wa ire tó bọ́ sọnù lọ́wọ́ wa lórúkọ Jésù apàṣẹ kí a gbà á ire tó bọ́ sọnù lọ́wọ́ wa ẹ̀kọ́ lórí kí ló bọ́ sọnù lọ́wọ́ rẹ ìwọ ọkùnrin kí ló bọ́ sọnù lọ́wọ́ rẹ ẹ̀yin obìnrin lórúkọ Jésù mo pàṣẹ kí ẹ gbà á ire tó bọ́ sọnù lọ́wọ́ rẹ ire tó bọ́ sọnù lọ́wọ́ rẹ ire tó bọ́ sọnù lọ́wọ́ rẹ kí ló bọ́ sọnù lọ́wọ́ rẹ kí ló bọ́ sọnù lọ́wọ́ rẹ lórúkọ Jésù mo pàṣẹ kí ẹ gbà á kí ló bọ́ sọnù ire tó bọ́ sọnù lọ́wọ́ rẹ kí ló bọ́ sọnù lọ́wọ́ rẹ ṣé aya ni ṣé ọmọ ni ṣé ọkọ ni ṣé ilé ni ṣé ìgbàlà ni ṣé agbára ni ṣé ìpè ni ṣé iṣẹ́ ni ṣé owó ni ṣé bísínẹ́sì rẹ ni òní ṣé ìlera pípé ni ṣé àmọ́tì ni ṣé àjọṣepọ̀ kan ní relationship wo ni kí ló bọ́ sọnù lọ́wọ́ rẹ kí ló bọ́ sọnù lọ́wọ́ rẹ lórúkọ Jésù mo pàṣẹ kí o gbà á ire tó bọ́ sọnù lọ́wọ́ rẹ lórúkọ Jésù mo pàṣẹ kí o gbà á ire tó bọ́ sọnù lọ́wọ́ rẹ lórúkọ Jésù mo pàṣẹ kí o gbà á ire tó bọ́ sọnù lọ́wọ́ rẹ mo pa láṣẹ lórúkọ bàbá tó tẹ̀lé náà lórúkọ Ọlọ́run arúgbó ọjọ́ kìnìún ẹ̀yà Júdà ọba àwọn ọba tó lè pa tẹ́nikẹ́ni ò lè jí ọba tó lè jí tẹ́nikẹ́ni ò lè pa kìnìún ẹ̀yà Júdà ògbónà ọ̀run ṣògo aládé dídán aládé ìwúrà ọba tó fi mọ́lẹ̀ búra bí aṣọ ọba tó so gbogbo ọba tó mọ gbogbo ọba tó lò gbogbo ọba tó gbèlú gbogbo ọba ńlá tó so ńlá ọba tí ó mọ àná òní àti ọ̀la ayérayé nínú ayérayé ọba tó bímọ ayérayé tó ní orúkọ ayérayé òwò ayérayé ọlá ayérayé ẹwà ayérayé bàbá mi aládé ìwúrà ọba àwọn ọba ní orúkọ rẹ̀ mo pa láṣẹ ní orúkọ Jésù Kristi wọ́n tí ó ṣe àmì yìí ìwọ tí ó wo ètò yìí live wákàtí ìtúsílẹ̀ àti ìsọtẹ́lẹ̀ tí ẹ ń pè májẹ̀mú ogún Deliverance and Prophetic Hour ohun rere tó bọ́ sọ̀rọ̀ lọ́wọ́ rẹ ó yá gbà á lórúkọ Jésù níbo ló bọ́ sí ó yá kó wá orí lórúkọ Jésù ó yá kan fi wọ́ orí owó ni ọmọ ni ipò ni ilé ni àlàáfíà ni àyígbàlà ni àjọṣepọ̀ pẹ̀lú Ọlọ́run ni agbára ni àṣẹ ni kí ló bọ́ sọnù ìlera pípé ẹ̀yin tẹ́ wà lọ́sítù báyìí ìlera pípé yìí tó sọnù tẹ́ fi dé ọsítù ó yá gbà á lórúkọ Jésù ó yá receive good health now receive divine healing now receive divine healing now anything you have lost I command it now ó yá to recover them ó yá recover them back anything you have lost good relationship you have lost your marriage that you have lost your business that you have lost
receive now the power that you have lost. Anything, financial blessing that you have lost, receive it back now. Receive, even with interest, receive it back now. Back padà ní orúkọ Jésù Olúwa wa, àmín. Ọlọ́run á gbé orúkọ yín galẹ̀ kan sí gbọ́ ọpẹ́ wa. Olúwa tẹ̀síwájú sẹ́yìn. Jẹ́ kí sẹ́yìn kó pé ẹ̀yìn Ọlọ́run, kó pé èmi àti ìdílé yín àti ìjọ gbogbo Ọlọ́run àti gbogbo àwọn tó wò tó pátápátá fún ògo ẹ̀yìn Ọlọ́run lórúkọ Jésù Olúwa wa, àmín. Viewers at home, we thank God for this program, Deliverance and Prophetic Hour. Today is another day. You are watching this program live. I will minister the word of God. After the ministration of the word of God, I will pray for you. Then you fall in and I will pray prophetic prayer. Prophetic prayer, and you have testimony by the grace of God. Anytime we to buy life. Ohun lọ́wọ́ báyìí. Lẹ́yìn máa sọ̀rọ̀ Ọlọ́run, lẹ́yìn tí máa wà sọ̀rọ̀ Ọlọ́run, máa sí ojú òkú, máa bẹ̀rẹ̀ sí gbàdúrà, àsọtẹ́lẹ̀ sínú ayé yín, ẹgbẹ́ ní ẹ̀rí, àwọn èèyàn ní ẹ̀rí nípa ètò yẹn náà máa ní ẹ̀rí lórúkọ Jésù. Níjẹ̀jọ́ láti bẹ̀rẹ̀ nípa iṣẹ́ ìránṣẹ́ wòlíì Elisha, the prophetic ministry of Elisha. And I ministered that day on how he healed the water at Jericho. Wàásù nípa bó ṣe wo sí àwòtán odò Jericho tó sí àwòtán odò yẹn. Lẹ́mìí mo ń bá wa sọ yẹn níjẹ̀jọ́ ní ọ̀sẹ̀ tó kọjá pé ó sí àwòtán odò. Àwọn ọkùnrin ìlú yẹn wọ́n lọ bá wòlíì. Wọ́n ní kó lọ wá kó wọ́n sì kàkíyèsí rẹ̀ sí tó wọ́ nílùú yẹn nílùú yẹn. Wọ́n pàkíyèsí pé ní ìbẹ̀rẹ̀ okùn yìí báyìí wọ́n ní ilẹ̀ wá sá omi burú. At the beginning was good, but later everything went wrong for them, and they called upon the prophet. They went to the prophet to tell him their predicament, the problem the problems that the city was facing them, and God used Prophet Elisha to solve their problem. God is going to use this program to solve your problem today, to solve the problem of this nation, to solve the problem of this state. And today's topic now is gbígbà padà ohun tí o ti sọnù, recover what you have lost, or we can call it restoration or recovery. Restoration, ìgbópadàbọ̀sípò, recover, gbígbà padà ohun tí o ti sọnù. Nínú ìwé mímọ́, let's open our Bible to 2 Kings chapter 6 verse 1 to 7. 2 Kings chapter 6 verse 1 to 7. Wo ni a fẹ́ wò lónìí? We are still ministering on the prophetic ministry of Elisha, prophet Elisha. Ní Ọlọ́run kó ó gbé agbára wo wòlíì Elisha, òun ló gba ìlọ́po méjì agbára Elijah. Gíásì tó yẹ kó gba ìlọ́po mẹ́rin tiẹ̀ ó sojú kòkòrò ó dẹ̀ dẹ́tẹ̀. Ìránṣẹ́ Ọlọ́run kì í ní owó ló máa wáyàn nígbà tí àná tí ń bá wà tẹ́lẹ̀ sí sí Olúwa ẹ̀ẹ́dẹ̀ fi Ọlọ́run máa pèsè owó láti sí Olúwa àti láti bá ìmúyàn pàdé. Àìkì ní ayé àwọn tó wà ní ayé Ọlọ́run náà yẹn sí nígbà tó máa rí Ọlọ́run tó ń gbọ́ Ọlọ́run tó lè rí agbára Ọlọ́run. Àwọn tó wà ní ayé wọn máa ju àwọn afi ayé sílẹ̀ wọn á darapọ̀ mọ́ ayé lọ́run rere, wọn á darapọ̀ mọ́ ìrìn àjò ayé lọ́run rere. Wòlíì Elisha Ọlọ́run fún ní agbára torí kó béèrè lọ́pọ̀ méjì agbára. Lónìí à ń lọ wo iṣẹ́ àmì àmì kan tí Ọlọ́run ti ọwọ́ rẹ̀ sí. Kí ni wọ́n náà sọnù? Ó máa gbá padà ó máa ní ẹ̀rí kí n tó kú omi ló máa pè mí ẹ̀rí. Yes, ó máa sẹ́yìn ó máa pè fún ẹ̀rí. Iṣẹ́ ìyanu ojúkorojú ni tó dẹ̀ fi ògbọ́n lọ́nà tó dẹ̀ wà biblical and preaching biblical mercy and pray biblical prayer. I want you to understand that, and you will have testimony by the grace of God. 2 Kings chapter 6 verse 1 to 7. Ìwé àwọn bá kejì orí kẹfà ẹsẹ̀ ìkíní sí keje. Wọ́n ní àwọn ọmọ wòlíì wí fún Elisha pé sáà wò náà ibi tí àwa gbé jókòó níwájú rẹ̀ ó há jù fún wa. Jẹ́ kí àwa kí ó lọ àwa bẹ̀ ọ́ sí Jọ́dánì kí olúkúlùkù wa kí ó mú ìtìgì kọ̀ọ̀kan wá, sì jẹ́ kí àwa kí ó ṣe ibìkan tí àwa ò máa gbé. Òun sì dáhùn wípé ẹ máa lọ. Ẹnìkan sì wípé kí ó wù ọ́ èmi bí ọ́ láti bá àwọn ìránṣẹ́ rẹ lọ. Òun sì dáhùn pé èmi yóò lọ. Bẹ́ẹ̀ ni ó bá wọn lọ. Nígbà tí wọ́n sì dé Jọ́dánì wọ́n ké igi, ó sì ṣe bí ẹnìkan ti ń ké ìtìgì, àáké yọ sínú omi. Take note of that. Àáké yọ sínú omi. Àáké rẹ wo ló yọ sínú omi? Kí ló ti bọ́ sọnù? Sí agbára rẹ ni, sí aya nágbà lọ́wọ́ rẹ, sí ọmọ nágbà lọ́wọ́ rẹ, sí ọkọ nágbà lọ́wọ́ rẹ, sí bísínẹ́sì ló sọnù, sí ẹgbàá ló sọnù, sí ìwà mímọ́ ló sọnù, sí ìlànà pípé ló sọnù, sí ipò rẹ ló sọnù. Tí wọ́n gbàdúrà pé Ọlọ́run ló fún ọ nìkan yẹn, ó yá gbà padà fún ògo Ọlọ́run lórúkọ Jésù. Ó ní àáké yọ sínú omi, ó sì ké, ó kígbe wípé yé Olúwa mi atọrọ rẹ ní ìwòlíì gan tó lọ ń tọrọ àáké. Wọn òróró àáké báyìí ni ó sọ nìkan lóyìn bá ní nǹkan ó tún lè mọ́ ní nǹkan, ṣùgbọ́n ní àná sí àwọn ọmọ wòlíì lọ tọrọ àáké, wọ́n tọrọ kí ló tọrọ
tó gbà lọ́wọ́ ẹ kí ló tọrọ tó tún dójú sí ọ ẹ̀mí ti tọrọ mo pa láṣẹ kó parí ní ayé ẹ̀mí ànító àti àníṣẹ́kù yá gbà lórúkọ Jésù ó ní atọrọ rẹ nì ènìyàn náà wípé yẹn ni wòlíì lẹ́sàn sí níbo ni ó bọ́ sí níbo ni ilé ayọ̀ rẹ bọ́ sí níbo ló bọ́ sí ọkọ tó yẹ kó o ní tó tì ní níbo ló bọ́ sí níbo ló gbàtà ló gbà mọ́ ọ lọ́wọ́ aya tó yẹ kó o ní tó tì ní iṣẹ́ tó yẹ kó o ṣe you are a graduate you are jobless I command now wherever your job supposed to be wherever you supposed to work now let that work locate you now your letters of destiny will locate you you will no longer be jobless in the name of Jesus I break that yoke of joblessness in your life in Jesus mighty name níbo ló bọ́ sí físà rẹ níbo ló bọ́ sí ẹ̀dùn àgbà níbo ló bọ́ sí your good health níbo ló bọ́ sí ẹ̀dùn sóòrù níbo ló bọ́ sí your relationship níbo ló bọ́ sí níbo ló bọ́ sí àwọn tó fẹ́ sí ọlọ́ọ̀rẹ́ níbo lóore yẹn bọ́ sí ta ló fà á lójú ọ̀nà who is diverting your blessing who is denying you of your blessing who is detaining your blessing your detained blessing your delayed blessing your diverted blessing your detained blessing oya I command them now to locate you now oya locate you now in the name of Jesus ó ní ó sì fi ibẹ̀ hàn wọ́n ó sì ké igi kan ó sì sọ sínú rẹ̀ irun náà sì fò jáde you see it magnet igi àti irin impossibility ní ọlọ́run wa kò sí ní tí ò ṣe é ṣe fún kò sóhun tó ọlọ́run ní ó lè ṣe kò mà sóhun tó ọlọ́run ní ó lè ṣe ọba tó la bá tún ní lójú kò sóhun tó ọlọ́run ní ó lè ṣe he makes impossibility possible he makes impossibility possible ọlọ́run yẹn o ọlọ́run ìpè arúgbó ọjọ́ ọba ìyanu ọlọ́run tó rán Jésù Kristi ọmọ rẹ̀ sínú ayé láti kú fún ẹ̀ṣẹ̀ wa he makes impossibility possible he makes impossibility possible scientifically báwo ni irin àti igi ṣe lè gbéra wọn it is impossible it's not possible scientifically but spiritually God makes it possible every impossibility in your life I command it to become possible now in Jesus name ó ní igi ó wá jù sórí ó nà sórí omi báyìí àáké sì ànọ́tì magnet sì wà lára igi ó sì gbé àkérédé láti inú omi ó ní ẹ̀mú ìwọ náà mú ìrìn ayé rẹ tó sọnù mo ní mú lórúkọ Jésù òun náà sì máa wọ̀ rẹ̀ ó sì mú ó ní ìrìn ayé mi tó sọnù Olúwa bá mi wá ìrìn ayé mi tó sọnù Olúwa bá mi wá ìrìn ayé mi tó sọnù Olúwa bá mi wá kí ló mọ̀ ń sọnù lọ́wọ́ èèyàn if you go back to the Garden of Eden the relationship between God and human beings got lost because of what Eve did nígbà tí èṣù tó tan Éfà jẹ àjọṣepọ̀ ọlọ́run àti èrè ó ṣe kí ni ó sọnù ìgbà yẹn lẹ̀sẹ̀ wọlé ọlọ́run náà àwọn wòlíì ó náà àwọn onídàájọ́ ó náà àwọn ọba láti wá ṣàtúnṣe wọ́n fọ́nbù wọ́n kọ́ńbù wọ́n stọ́ọ̀bù wọ́n ṣe wọ́n tán ṣe ìṣẹ̀gbúrú ju ti Éfà tá Ádámù lọ Ádámù akọrin pé ọmọ Ádámù ló mi bàyí jẹ ọmọ wọ́n ṣe tó burú ju ti Ádámù àti Éfà lọ ọlọ́run wá ní òun ràn wòlíì láti wá ṣiṣẹ́ ìgbàlà rẹ̀ èmi ò lè fẹ̀mí mi ṣe ìgbàlà rẹ̀ o kò sí pásítọ̀ kan tó lè fẹ̀mí rẹ̀ sí ìgbàlà ó wá dìde ó di ènìyàn ọlọ́run tó di ènìyàn àkọ́bí ní òkú ìwé ìyá Júdà arúgbó ọjọ́ ọba àwọn ọba tó bá gbà lójú àtolùgbà lọ́wọ́ ilé dọ́rùn rere o ètò ọlọ́run nìyẹn èèyàn kọ́ ló máa lò fún bàlá rẹ láti kú fún ọmọ òun gangan ló di ènìyàn tá a fi ń pè ní mẹ́ta lọ́kan ọlọ́run ẹyọ ọ̀kan ni ṣùgbọ́n nígbà tó wà lọ́run gẹ́gẹ́ bí bàbá nígbà tó wà sáyé gẹ́gẹ́ bí ọmọ nígbà tó ń gbélé ìwé délé lọ́rẹ́ àti wọ gẹ́gẹ́ bí ọlọ́run ẹ̀mí mímọ́ nígbà nípasẹ̀ ìmọ̀ ìlà tó máa padà lọ sọ́dọ̀ ọlọ́run ẹni tí ò bá ní Jésù kò lè lẹ́mìí mímọ́ ẹni tí ò bá lẹ́mìí mímọ́ tírápítọ̀ bá dé kò lè délé tírápítọ̀ kò lè délé ìgbàsókè àwọn àyànfẹ́ dẹ̀ máa dé anytime so ohun tó sọ nínú ọgbà Édẹ́nì Jésù wá padà tún ṣe àjọṣepọ̀ láàrin àwọn ìdí ẹ̀jẹ̀ pípa fẹ́ kàn má gbélé ibùsùn yìí òkè àti ayé ọlọ́run Jésù so papọ̀ ọwọ́ báyìí náà tó fi so wá papọ̀ ó fẹ́ àtúnṣe ìwọ àtọ́lọ́run tó ti dàrú ìbẹ̀rẹ̀ àti kọ́kọ́ máa bẹ̀rẹ̀ ká tó máa sọ àmúbọ̀ ayé àkẹ́kẹ́ tó gbà padà nígbà tí àárín ìwọ àtọ́lọ́run bá gún ohun gbogbo á gún lédè fún ọ when you are in a good relationship with God everything will go on well for you so you have lost relationship with God as a sort of sin God want to reconcile this one want to reconcile you back to God now God wants to come back now oníwálé ọmọ ìgbàlà tó sọnù Jésù pé ọ máa bọ̀ wá onílọ́jọ́ ìgbàlà rẹ̀ ọmọ máa bọ̀ ó kàkókò rẹ̀ kó tó kọjá lọ ọmọ ọlọ́run bọ́ sínú ìgbàlà ọmọ ọlọ́run sáà máa bọ̀ bó ti wù kí jìnnà létò ó dájú Jésù yóò bá ọ̀la tẹ́nikẹ́ni bá kọ́ lọ́run àpáàdé sọ pé òun lọ́run àpáàdé pé lónìí mo kọ ẹ̀ṣẹ̀ mi sílẹ̀ ohun tó sọ ní àtọ́lọ́run lọ́ta mo fi ẹnu ara mi bàjẹ́ báyìí mo fẹ́ di ọ̀rẹ́ ọlọ́run padà mo fẹ́ padà sọ́dọ̀ ọlọ́run sọ pé mo kọ ẹ̀ṣẹ̀ mi sílẹ̀ mo gba Jésù lórí àtọ́lùgbàlà gẹ́gẹ́ bí ẹni tó máa so mí papọ̀ mọ́ ọlọ́run òun ló kú lórí agbélébùú torí mi òun ló jìyà nítorí tèmi torí náà Jésù ọmọ ọlọ́run mo máa ti sọ iye nu mo fẹ́ gbà padà nípasẹ̀ rẹ
mo ti sọ àjọṣepọ̀ ọlọ́run papọ̀ nínú mo gbà padà nípasẹ̀ rẹ̀ nítorí mo jẹ́wọ́ ọ̀rọ̀ jésù nínú àtòlù bàlá mi jésù wọnú ayé mi kọrúkọ mi sínú ìwé yìí sọ mí dọmọ ọlọ́run àmín ìgbàlá yẹn ti dájú nìyẹn o ti dọmọ ọlọ́run ayọ̀ rẹ ti kú o ti sọnù tẹ́lẹ̀ o ti padà wálé ògo ni fún ọlọ́run kí lèyìn máa ń sọ nìyẹn náà sọwọ́ nù ilé ìgbéyàwó ilẹ̀ iṣẹ́ ọmọ ọkọ aya ìpè ìrìnà gbé orúkọ ògo business iṣẹ́ relationship agbára ìjọba mọ́ bọ́bọ́wò àlàáfíà mọ́ bọ́sọ̀dù gbogbo tó ti bọ́sọ̀ lọ́wọ́ ẹ̀ ó yá gbà padà ní orúkọ ọlọ́run bàbá àti ní ti ọmọ àti ní ti ẹ̀mọ́ mo fẹ́ ṣe ojú òkú báyìí nọ́mbà méjì mo máa kọ síbẹ̀ máa máa gbàdúrà fún láì ṣùgbọ́n ká tó sì yẹn nígbà tí mo lẹ́sìn lábẹ́nú láti òkè lọ́run wọ́n ní iṣẹ́ kan fún wa láti òkè lọ́run. Jésù oníṣẹ́ ìyanu káàbọ̀ sílùú Òṣogbo àtàgbègbè. gbogbo láti pé nínú ìjọ Fantastic Covenant Miracle Power Mission ìjọ májẹ̀mú ayérayé ìyanu agbára ó ń pe gbogbo ènìyàn síbi ìpàdé àdúrà alágbára ńlá tààtò ní májẹ̀mímógún eléyìí tó máa ń wáyé lẹ́ẹ̀kan lọ́sẹ̀ ní gbogbo ibi tí ẹ̀ka ilé ìjọsìn wọn wà ìlú Òṣogbo máa ń wáyé ní gbogbo ọjọ́ Jímọ̀ láago 9 òwúrọ̀ títí di aago 12 ọ̀sán ní ìlú dùn Tẹ̀sígránd area tùdú Ìbàdàn máa ń wáyé ní gbogbo ọjọ́ Ìṣẹ́gun Tuesday láago 9 òwúrọ̀ sí aago 12 ọ̀sán bákan náà ní ìpàdé àdúrà májẹ̀mímógún máa ń wáyé láwọn ẹ̀ka ilé ìjọsìn wọn tó wà ní ọ̀tá ayégbájú ìrẹsì road òkè irun àti opposite akẹ́rù grammar school bọ́pọ̀ rẹ̀ jẹ́ ìkírun ìwọ tó fẹ́ ká yóò jẹ́ ọmọ ogun máa bọ̀ wá pàdé Jésù níbi tí Ọlọ́run ti lo ìránṣẹ́ rẹ̀ pẹ̀lú àṣẹ ìpè tó dájú prophet Joseph délé Ìlọrí fún ìtọ́ni ẹ̀bì àdúrà ẹ̀dẹ̀ òpè fún ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08030774741 má jẹ́ mímógún ayé ò ní jẹ́ ọmọ ogun lórúkọ Jésù. Jésù oníṣẹ́ ìyanu káàbọ̀ sílùú Òṣogbo àtàgbègbè rẹ̀ sínú ìsọjí ìta gbangba lágbára ọlọ́jọ́ márùn-ún lórí ayé tọwọ́ iléeṣẹ́ ìránṣẹ́ Global Dominion Redemption Crusade pẹ̀lú àjọṣepọ̀ Christian Association of Nigeria Òṣogbo chapter gbé kalẹ̀ gbà èyí tí a pè ní Jésù oníṣẹ́ ìyanu working Christ Òṣogbo freedom park Òṣogbo oníṣẹ́ ìyanu yóò ti máa ṣe ìyanu rẹ̀ látọjọ́ Monday ọjọ́ 22 on 23 di Friday on 26 oṣù kẹwàá ọdún tá a wà nínú rẹ̀ àdúrà yóò fi máa sá parararara ní gbogbo aago 4 àbọ̀ ọ̀rọ̀lẹ́ ojoojúmọ́ níbi tí ìjọba òkè yóò ti máa lo wòlíì obìnrin ni prophetess EA Akínlóye tí wọ́n jẹ́ olùdarí iléeṣẹ́ ìránṣẹ́ Jesus is able worldwide ministry pẹ̀lú àwọn ìránṣẹ́ Ọlọ́run Reverend Dr. Ṣọlá Olúbádẹ́jọ Òṣogbo kẹ́ńtíàmà Ẹ̀dásíò Olóyèdè prophet Délé Ìlọrí májẹ̀mímógún àti Reverend Mínísà Ọbọ́lájí arúgbó ọjọ́ yóò máa lò àtàwọn ìránṣẹ́ Ọlọ́run lọ́lọ́kọ̀ òjọ̀ Jésù ni Olúwa. ọfà yẹn ti jáde ọfà tó ta sínú òkùnkùn ọfà yẹn ti jáde ọfà yẹn ti jáde bó ṣe jáde yẹn ó jóná lórúkọ Jésù ó jóná lórúkọ Jésù ó jóná lórúkọ Jésù ògo Ọlọ́run fara hàn ayé yìí ẹgbọ́n orin yìí kó bọ́ sọnù lọ́wọ́ wọn kó bọ́ sọnù lọ́wọ́ wọn gbogbo ìgbà tí ọ̀tá yìí ń lò kó bọ́ sọnù lọ́wọ́ wọn ọfà tó jáde lára yín ọfà tó wọlé tó ti jáde tó ti jóná nípa orúkọ Jésù Kristi yẹn ẹnikẹ́ni tó bá tó fẹ́ tú ọfà yẹn ta ẹ̀mí wọn kò dé ládùúkà Jésù Olúwa wa ẹjọ́ ilé ìpè mí ìyẹn ti lọ ìyẹn Ọlọ́run ti sẹ́gun yẹn ni o hello ẹ káàárọ̀ o tẹ̀síńgà kí lórúkọ yín Olúwaṣí láti tẹ̀síńgà orúkọ Jésù orúkọ Jésù ẹ máa gbóhùn yìí o mo ti wá sọ́dọ̀ Jésù ogun ayé mi ti sẹ́ mo fògo f'Olúwa ẹ̀kọ́ lórí mo ti wá sọ́dọ̀ Jésù ogun ayé mi ti sẹ́ mo fògo f'Ọlọ́run mo ti wá sọ́dọ̀ Jésù ogun ayé mi ti sẹ́ mo fògo f'Olúwa ó pa láṣẹ ogun ọdún kẹrin nínú ayé yìí lónìí ogun yẹn wọlé lórúkọ Jésù Jésù sọ pé ó parí it is finished the battle is over it is finished there is no more war it is finished Jesus is Lord it is finished Jesus is Lord ẹ máa yin Ọlọ́run ẹ máa yin ọba ẹ máa yin arúgbó ọjọ́ ẹ máa yin ọba tó ṣe ogun ọdún mẹ́rin nínú ayé yín lónìí ọjọ́ kẹrin ni tábàlù wà nínú gbòjì Jésù dẹ̀ jí dìde ó ní ẹtú sílẹ̀ bẹ́ẹ̀ kó máa lọ lójú ẹsẹ̀ lórí bẹ́ẹ̀ ògo ti jẹ́ta Ọlọ́run ìyanu ti sẹ́yìn láyé yìí náà ògo ni fún Ọlọ́run ògo ni fún Ọlọ́run ògo ni fún Ọlọ́run ògo ni fún Ọlọ́run gbogbo tó bọ́ sọ̀rọ̀ lọ́wọ́ yìí tó wọ yìí tẹ́ ń wo ètò yìí kí ló bọ́ sọ̀rọ̀ lọ́wọ́ rẹ sálárì ló bọ́ sọ̀rọ̀ yìí
promotion ló bọ́ sọnù ní iṣẹ́ ló bọ́ sọnù ní ilé ló bọ́ sọnù ní aya ló bọ́ sọnù ní ọkọ ló bọ́ sọnù ní ọmọ ló bọ́ sọnù ní ojú tiẹ̀ ń bàjẹ́ lára rẹ ní owó kí ló bọ́ sọnù agbára ló bọ́ sọnù ní ìjọ ló bọ́ sọnù lọ́wọ́ ẹni ilé ló kí ló náà èṣù ló bá ń tàbí ẹsẹ̀ ó yá gẹ́gẹ́ bí wòlíì sọ pé ẹ mú ó na igi báyìí ó yá ó di igi agbérí igi dẹ̀ di agbérí ó yá ìwọ náà mú orin yẹn padà ní tíńsẹ̀sì gbá padà kó o dẹ̀ ló fún ògbọ́ lọ́run Jésù Olúwa wa àmín mo ń bọ̀ ẹni tó tún wà lórí tó àgbàdo àfihàn hello ó ń dálu ọ̀pọ̀lọpọ̀ náà tó ti sọ rere nù láti January wọ́n fẹ́ gbà padà torí kí ọdún tó parí èmi àtẹ̀yìn tó máa ní tẹ̀sí lórí ọ̀tún hello ẹ ti wọlé òkú lórúkọ yìí ló rẹ ti ń pè. Ọláyẹmí láti Òṣogbo ọwọ́ tó ń wakọ̀ ayé ní Ìsẹ́yìn ó yàgbẹ́ kó sì jóná ẹ máa mú ọkùnrin yẹn tẹ́lẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ó yàgbẹ́ dànù kíákíá ó yàgbẹ́ dànù kíákíá ọwọ́ tó ń wakọ̀ ayé ní Ìsẹ́yìn ó yàgbẹ́ dànù kíákíá ara ohun tí Ọlọ́run fún mi yẹn ṣùgbọ́n tí wọ́n tó kàn yín báyìí ni ẹ máa gbọ́ tí báyìí ó yàgbẹ́ kó sì jóná ó yàgbẹ́ kó sì jóná ọwọ́ tó ń wakọ̀ ayé yìí sẹ́yìn ó yàgbẹ́ kó sì jóná Ọláyẹmí mo pa láṣẹ lórúkọ Jésù ọmọ Ọlọ́run arúgbó ọjọ́ tó rán mi níṣẹ́ ọba àwọn ọba kìnìún ẹ̀yà Júdà ògbé náà ló ṣògo ọba tó lè pa tẹ́nikẹ́ni ò lè jí ọba tó lè jí tẹ́nikẹ́ni ò lè pa arúgbó ọjọ́ Alpha Omega gbogbo ọwọ́ tó ń wakọ̀ ayé yìí sẹ́yìn tó fàyè yìí sí rìsáàfù ọwọ́ yẹn gbẹ dànù lójú lórúkọ Jésù gbogbo ibi tó yẹ kẹ́ ti dé láti ọdún karùn-ún wá gbogbo ibi tó yẹ kẹ́ ti dé ṣùgbọ́n tẹ́ ń kilẹ̀ lójú kan tẹ́ ẹ̀ move forward ó yá ẹgbẹ́ agbára and not of defiance acceleration receive it now in Jesus mighty name receive and not of defiance acceleration in Jesus name ògo ni fún Ọlọ́run ògo ni fún Ọlọ́run hello ẹ káàárọ̀ ẹ sọ̀rọ̀ sókè ẹ sọ̀rọ̀ sókè hello kí lorúkọ yín ìlú rẹ ti ń pè Johnson ọ̀kẹ́wò láti Òṣogbo orúkọ Jésù ẹgbọ́n ogun tó rápálá wọlé tó rápálá wọlé ogun tó rápálá wọlé tó rápálá wọlé mo pa láṣẹ o kàn máa jáde lọ ogun tó rápálá wọlé Johnson ọ̀kẹ́wò ogun tó rápálá wọnú ayé yín ó ní nígbà tí ènìyàn sùn ọ̀tá rẹ̀ wá ó fọ́n èkó sínú àlìkámà ó sì bá tirẹ̀ lọ ṣùgbọ́n torí pé Jésù Kristi ní Olúwa tó lùgbàlà kò sóhun tí ó lè ṣe gbogbo nǹkan àti agbára ń bẹ lọ́wọ́ rẹ̀ ní orúkọ Jésù ogun tó rápálá wọlé yín kan jáde kan jóná lórúkọ Jésù ògo ni fún yín Ọlọ́run ilẹ̀kùn méjì tó ṣí fún yín ṣùgbọ́n tí ogun òjẹ́ ká wọlé tẹ́lẹ̀ ohun rẹ̀ láti ilẹ̀kùn yẹn kó bẹ̀rẹ̀ sí wọlé fún báyìí lórúkọ Jésù ẹgbẹ́ ìrírí gígùn àti ìlera pípé Jésù Olúwa wa àmín àmín agbára yìí tẹ̀síwájú ọ̀la aago 7 ọ̀la ní first Sunday every first Sunday ní conference Sunday ní ìlú dùn ní ìlú Òṣogbo 7 to 10 ẹ̀lọ́ ẹ̀ka ẹ̀sùn kúrò ní fòmù àwòrán ẹ̀sùn kúrò ẹ̀sùn kúrò ẹ̀lọ́ aago 7 ẹ̀lọ́ ẹ̀ka àárọ̀ kí lorúkọ yín ìlú rẹ̀ ti ń pè. láti Adéwọlé lọ́sọ̀tò. kí lorúkọ yín. Àlàbí Mrs. Àlàbí. Mrs. Àlàbí ẹ máa dúpọ̀ lọ́wọ́ Ọlọ́run ọjọ́ 7 ni kẹ́ fi kọrin ọpẹ́ ẹsẹ̀ ti gbọ́ ọjọ́ mélòó ẹgbọ́n ọjọ́ 7 ọ̀pọ̀lọpọ̀ kọ́lá àlùsọ lórí mú màwùn náà ọjọ́ 7 ni kẹ́ fi kọrin ọpẹ́ ẹ máa yin Olúwa ó ní ẹ máa yin Olúwa ẹ máa yin Olúwa ò ẹ̀yin ènìyàn gbogbo ẹ máa yin Olúwa ẹni tí a fẹ́ kó kú ṣùgbọ́n tí ikú ò pa fìlà ìlẹ́yìn ni ikú sí ó yẹ kẹ́ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìpè tó dá yín sí ayé ò fẹ́ kẹ́ ẹ wà títí di òní ikú ìbá ti gbé yín lọ ẹ máa yin Olúwa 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 ẹ fààyè yín fún Jésù pátápátá olóńgbà yín lọ́wọ́ kú ní ọ̀ràn yín padà ẹ ní kúkú òjijì lórúkọ Jésù ẹ má fún kókún ẹ má lépa ìjọba Ọlọ́run ẹnikẹ́ni ò lè rí yín pa ogun tó ti sẹ́ ò ní gbé rí mọ́ lórúkọ Jésù Olúwa wa ẹ wo ọjọ́ ní ọ̀la àtẹ̀síwájú àdúrà wákàtí 3 conference Sunday 7 to 10 láàárọ̀ kùtùkùtù yóò dẹ̀ dára fún gbogbo ètò ìwòtò ilé kí ló bọ́ sọnù lọ́wọ́ yín ṣé iṣẹ́ ni ó yá gbà á padà gba ohun tó dára jùlọ gbà á padà lórúkọ Jésù kò dẹ̀lú fún ògo Ọlọ́run gbogbo ẹni kábíyèsí ìtẹ́ òní gbóná mọ́ yín gbogbo àdúrà ìwọ tí ẹ̀tọ́ rẹ wà lọ́wọ́ ìjọba ó yá gbà lórúkọ Jésù gbogbo ẹni tí ẹ̀tọ́ rẹ wà lọ́wọ́ ènìyàn ó yá gbà lórúkọ Jésù ìwọ tí ó yẹ pé ọkọ wọn náà fún yẹn ní nǹkan ẹ̀tọ́ ìlú wà lọ́wọ́ rẹ ẹ̀mí wọn kó jẹ́ kó lè rìlíìsì ẹ̀ ògo Ọlọ́run kó jáde OSBC ibi òní ṣẹlẹ̀ bí o àrẹ́bí òní ṣẹlẹ̀ bí o ògo ni fún yín Ọlọ́run ògo ni fún yín Ọlọ́run ògo ni fún yín Ọlọ́run Jésù Olúwa wa àmín látòkè lọ́run látòpàdé ní ọjọ́ mẹ́jọ òní ṣùgbọ́n àtòpàdé láàárọ̀ la tó tó ọjọ́ mẹ́jọ látòkè lọ́run.
ìránṣẹ́ ọlọ́run lọ́lọ́kọ̀ òjọ̀ kan. Jésù ni Olúwa. Jésù oníṣẹ́ ìyanu káàbọ̀ sílùú Òṣogbo àtàgbègbè rẹ̀ sínú ìsọjí ìta gbangba lágbára lọ́jọ́ márùn-ún lórí ayé tọwọ́ iléeṣẹ́ ìránṣẹ́ Global Dominion Redemption Crusade pẹ̀lú àjọṣepọ̀ Christian Association of Nigeria Òṣogbo chapter gbé kalẹ̀ gbà èyí tí a pè ní Jésù oníṣẹ́ ìyanu working Christ Òṣogbo Freedom Park Òṣogbo oníṣẹ́ ìyanu yóò ti máa ṣe ìyanu rẹ̀ látọjọ́ Monday ọjọ́ kejìlélógún on 23 di Friday on 26 oṣù kẹwàá ọdún tá a wà nínú rẹ̀ àdúrà yóò fi máa sá pararararara ní gbogbo aago mẹ́rin àbọ̀ ọ̀rọ̀lẹ́ ojoojúmọ́ níbi tí ìjọba òkè yóò ti máa lo wòlíì obìnrin ni prophetess ea akínlóye tí wọ́n jẹ́ olùdarí iléeṣẹ́ ìránṣẹ́ Jesus is able worldwide ministry pẹ̀lú àwọn ìránṣẹ́ ọlọ́run reverend dr sọlá olúbádẹ́jọ òṣogbo kẹ́ńtíàmà ẹ̀dá sí o olóyè prophet délé ìlọrí má jẹ́ mímọ́ fún àti reverend mínísà ó bọ́lájí arúgbó ọjọ́ yóò máa lò àtàwọn ìránṣẹ́ ọlọ́run lọ́lọ́kọ̀ òjọ̀ kan Jésù ni Olúwa.